bẹ́ẹ̀ bá fẹ́ wo bọ́lọ́hún ti ṣe kẹ́nìkan ká lọ tẹjúmọ́ lá ń wọ̀ páwọn tí ń gbọ́ wá sí o ẹ wá lọ wo lé búkà mi tí ń gbé ọkà mi là ń jọ kọ́mọ́ ni mo tiẹ̀ fẹ́ lo ìdá ọlọ́run wò gbogbo yín kẹ bá fẹ́ rí mi ẹ máa wálé o wọ́n dẹ́nìkan lóhùn lẹ́yìn ẹ lọ wo lé sí àwọn kan dé látàárọ̀ mọ́ wá ti di ẹni pé mo rí wọn bẹ́ẹ̀ ni kó o tó dé lọ́gá mi ó ti sọ pé lágbájá ń bọ̀ ohun tí ìṣe ń bá bọ̀ rí ìyọnu tí ń bẹ fún mi tí ń tí ń bẹ fún rè é wà á da ajoko lọ́wọ́ ajoko bí o ṣe lọ́wọ́ tẹ́lẹ̀ nílé ẹ̀ yóò bá kí wákàtí mọ́ yóò ní tàṣíkìrì yóò tó lọ kódà yóò fi tẹ̀sùn máa bọ̀ torí kò ní fẹ́ kó wọ́n yàtọ̀ fáwọn tó bá ń bẹ̀ ilé ọ̀nà ní tó wá ń sú mi láti dá yẹn lórí ní ò ní ètò sú mi láti wọ sọmọ ni ẹ lọ bá ń wá sọ funfun kọ pọ̀ ká lọ funfun tẹ́lọ̀ tó bá mọ jàlábí àrankọ̀ràn kọ pọ̀ kóná tún ni máa wò ṣe àmọ̀ kóhùn ní mo wọ̀ lọ́dẹ jùmọ́ lájú bẹ́ẹ̀ ni ọkọ yà á lẹ́nu àbáyà tí mo nílé tó gbójì èmi ẹ̀ wọ̀ alìkímbà nìkan ni ọ̀rọ̀ wọ́ra àlòkí ẹyí èèyàn mi ń jù ní ọlọ́run fún yín ni ara mi kí n ju e ọba tó ní kéde ọmọ bí mo ti mọ yìí ó lè jẹ́ iná ojú mi lọ àmọ́ kì í ṣe mú wà ó tẹ́ owó o nù kẹnìmánì o èèyàn lè tara kẹnìmánì jẹ́ nǹkan láyé ọ̀dà fún ọ tẹ́lẹ̀ o tún lè rí ní ọ̀dà fẹ́lò mi gbọ́ lọ́wọ́ àwọn ọ̀rọ̀ lọ ìwọ nìkan ọba mi gbogbo mọ́tò tó kún lẹ̀ igi lọ́kàn mi bẹ́ẹ̀ni ọ̀bá ni màtí ni wọ́n lọ gba méjì wá lò ti gbóòrò mọ́ fẹ́ jáde kọ̀dọ́ ẹbẹ́ ló ká dé kọ́ tẹ́wọ́ kí n kó nǹkan ní báyìí ilé ọlọ́run ni máyì ti kó nǹkan ní mo ní ilé ọlọ́run láti kó lọ́wọ́ ọba àlùbáríkà sí ó rí pé láàrin ìgbà díẹ̀ ó tó ga sí àmọ́ bá tí mo kó ní ọlọ́run bàbá ṣé bàbá wà fún mi ni ẹni tí mo fi lé ní ìyọ̀ kú o alo ati barika alo ati barika wọn ayọ barika ẹ máa wá mi ṣe owó rẹ tó kù fún ẹ jọ ẹ para dẹ ẹsẹ lọ owó ń bẹ lù yìí ọba tó di aró òfìkì lójú tó jáde lẹkùnlé wọn tó sì rà wòlé ọba wa kú wọ́n ti wọ́ wọ́ lójú ẹ̀rù pé òfò wọ́n lè ròní ẹ̀yẹ ẹni bẹ́ẹ̀ yà sí rí ná báwo bí ti rí náà nù àkókò ọmọ ẹni ọmọ òkò ẹni òkò ọmọ ẹjẹ ń parọ́ kan fún yín kẹ́ ẹ lọ jámi láàárọ̀ la ẹ jẹ́ ń pa irọ́ kan èèyàn méjì ni ò sí láyé mọ́ ẹ lọ sí ọ̀dọ̀ ọláhùn rẹ láàárọ̀ lókè o nígbà tí ọ̀rẹ́ mi ń bẹ láyé abdulrahimi àti salawu ọ̀rẹ́ rẹ̀ àtọ́láhùn rẹ̀ òjòlówó tọ́wọ́ di ń tọ́ dàrú dẹ́fà àwọn ni tó di ń tọ́jà lókè wọn wọ́n wá pe rahimi sí ilẹ̀ kan ní ọ̀nà àdúgbò kan tó ń pè ní yẹfọ́mà ilẹ̀ ta wí àṣálẹ̀ ọlọ́run wọ́n ti sí lọ́ba rà ń wọ́ra àtàn ọlọ́run rẹ̀ wá bíi pé rahimi ò ní tó bá sọ fún mi ò ní jẹ́ ọ̀ra nìyí kí ló ń pa rìnbi rí àkóníkàfìrí láfẹ́ẹ̀sì gbà lọ́dọ̀ ìjọba ni
na ba denjoro lo ba ba mi ni kalifa oni o ma se o ma se nkan emi o se ke lo se oni o ma lo ra le kan sale na won ti ra o to mo pata le koda pe o ba ti ra le diamond awon kan lo test ile yen wo to ba ti ri diamond to to o ma tare nbe won ti mo pe le owo ni onu wa ri kinek e kira wa fe kin si ni be ba mo ba se ba be lohun olohun ni abo be oni to e ti mo wi to ba do le lo bi olohun re eni mo paro kan lale ana ara e lo ba me wa po ka baba wa ah e se wa gbadua e ru so loko o ba di be mba joko labe gi e ma ba tin lo le sai ne kale ba gbe ah ele n ba yi be lo e won ko kan yin be e ma lo ni to ba do to le pada wa nu ene to so ade won ra mi wa ti ba yi pe iku to ba lojiji olorun lo mo wi oke wo ba ti de olorun lo mo bi ti ba de na la fi ni bo lo n ba gbe ne kan dide e pe ru e to la lo mo bi ti n ba lu ni lo lọ́bàdé ọlọ́rẹ́ mọ̀ ní oníbàwò ni mo ní ah a ti parí iṣẹ́ ṣùgbọ́n fortnite yín ti máa ń ṣọ ilẹ̀ tó wà lórí ilẹ̀ kìlọ̀ fún kọ́mọ̀ wà lọ́la kọ́mọ̀ wà lọ́tọ́la kọ́mọ̀ wà níjọ́ mẹ́rin tó bá dijọ́ márùn-ún ẹ má pé káwọn tí ó ṣiṣẹ́ oko nìkan wá ẹ̀yin náà pẹ̀lú wọn wá ṣé mo wá ìtí lọ wà lẹ́ dáyàmọ̀ tí wọ́n bá fi rí nǹkan mẹ́ tí n fi ń fẹ́ tóbi jọ mọ́ ọkà bàbá lọ ẹ̀dùnláwọ̀ akéba àbá àtìlẹ̀ bá jí mọ́láwọ̀ wọ́n jìbọn ọmọ adámọ̀ kalẹ̀ ni tí wọ́n wá gba tíkẹ́ẹ̀tì ọmọ àlọ́ fi gbẹ́lẹ̀ lára tíkẹ́ẹ̀tì yẹn ni wọ́n ti rówó lára dámọ́nù kan torí pé tíkẹ́ẹ̀tì ọgbọ̀n ọjọ́ pọ̀ márùn-ún njẹ náà lọ ẹdàkùn pọ márùn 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 tí ọgọrùn mẹwàá èèyàn bá wá sàn yàrá pé kékeré owó kọ lọba lọ tẹsí oko níjọ tọlọ ní kí n dá fún wọn èmi kọ ọrọ náà ló ní n dájọ yẹn fún wọn. ẹni ọ lọ ńgbà tọlọ wọn ṣe é ní kòńgẹ dayamọọnù tó rí tó fi délé ní ńdọ́gbọ́n tí ì bá bẹ́ẹ̀ ṣòkòtò lọ́ba mo wá bára yìí mẹ́ra èmi ní ń bó ló ti rí ó ní lórí ilẹ̀ yìí lórí kéde ẹ̀ṣọ́ ńgbà tí ìtijọ́ kejì òkè kíkan wọ́n á parí ilẹ̀ náà débì kan tí wọ́n fi wá dé gbogbo ń ta ipò kìkì ńgbà yẹn pé wọ́n ní lára abẹ ni ṣùgbọ́n ìwà aburú tọ́lọ́run fún mi èmi ló yẹ kí n máa yí lára ọlá ọ̀rẹ́ lẹ́nu ṣùgbọ́n tí èèyàn bá ti lówó èmi ẹ̀sùn mọ̀ọ́mọ́ torí ìnífẹ́ kó rí mi fín ìnífẹ́ kó rí mi fín bùkátà àbí mo gbé sọ́dọ̀ olówó rí. haka wọn sídìkà ni. bí n ti mọ èèyàn tó yìí mọ tọgbọ́rún mẹ́ta èèyàn tó ní láárí ẹ̀ẹ́dì bá mi lẹ́nu ọ̀nà ọ̀kan nù wọn torí iṣẹ́ ta ara mi ọmọ rẹ dá nínú olówó ìní lè tòótọ́ fún kò síbi tó wọ́n ò sí kéde wí kò síbi tó wọ́n ò sí. abala ń bari pé yóò ṣòro fún ọ yóò sì máa lọ ní àwọn kan níbi wọ́n wà oṣù kẹfà rí káàárọ̀ amẹ́ríkà kọ̀wé mo ní nǹkan kan sọ̀rọ̀ lọ́wọ́ mi tí ń wá bọ̀ mbẹ́ àwọn tó yẹ kọ́ wá bẹ̀ náà ni wọ́n wá o kò sí ní tọ́sọ̀rọ̀ lọ́wọ́ mi. alasa alasu baba in chicago. nǹkan ẹ̀ bá rò pé tèmi ni ti ń bẹ lọ́wọ́ yín nǹkan ẹ̀ bá rántí pé mi mo ní máa mú bọ̀ torí bẹ́ẹ̀ dọ̀kun jọ̀mọ́ ẹ̀ paradà lára ọlọ́run.
é para de lá ou não. O homem que me abaixa o relógio mais de cotila. Piada, vamos, vamos. É, meu irmão. E me roubati, porque eu amarei, e não. Não, eu me senti o caleta, e não. Mas se todo mundo caleta, mas não deu. Não, porque bem. Ele é o Jorge Pembati, quando eu lavo um bom choro. Ora tó ti sọ kalẹ̀ kí gbogbo wọn tó dé ni. Ẹ gbọ́ báyìí. Al-Qur'ani kì í ṣe ìwé tó dé nígbà tí Muhammad sallallahu alayhi wa sallam. Ṣùgbọ́n wọ́n bẹ̀rẹ̀ sí mú Qur'ani wá fún Ànábì. Nígbà tó di ọmọ ogójì ọdún lẹ́yìn tí a ti bí i nígbà tí ìzá lọ tó di ọgọ́rùn-ún márùn-ún àtàádọ́rin ọdún Nàbí Muhammad lẹ́yìn tánàbí tí wọ́n á lo ogójì ọdún láyé ó ti lo àwọn àgbàmáràrún tẹ́gà gbọ́dọ̀ kọ́kọ́ lò àkọ́kọ́ ìgbà ìdáláyé ònà tífúlùn kọ̀dá kọmọ̀ kọmọ ní ó gbé kọmọ ní ó pọ̀ kọmọ ní tó rọ́ ìtẹ́gbà àwọn ọmọdé lò láyé nìyẹn láyé ìgbà tí a bá lò yìí fún ìgbà díẹ̀ àwọn àbí sọ̀bíyùn ọ̀dọ́mọdé kégbé ború bá ń ṣe lọ́wọ́ yìí eré ló káàkùn kọmọ bá ń ṣe kankan tí ẹ̀ tún bá ṣe lọ́wọ́ ń gbà náà òun ní pàtàkì tá a bá lo ìgbà eléyìí kọjá a wà lo àkókò kan tí wọ́n ń pè ní wọ́lọ̀dún wọ́lọ̀dún yìí àwọn èèyàn máa bá wípé jẹ́ agbára wọ́n ti mọ̀ pé lójú tá a bá sọ̀rọ̀ ń gbà náà tó bá pé olóyè eléyìí yóò dìbò láà tó bá ti dìbò láà bẹ́ẹ̀ bá ń ṣe nǹkan tó bá ń ṣe tó yàtọ̀ fún ìfẹ́ ń ṣe yóò dẹni tá a máa sọ fún pé ṣe ọmọ kékeré tó wá níwọ̀ bí ọmọdé náà ló wà àmọ́ ó ti yé wa pé ohun tá à ń ṣe gbọ́dọ̀ yé kò gbọ́dọ̀ máa ṣe míì yàtọ̀ fún ìta ń ṣe ẹ̀dùn báyìí lẹ́yìn tí ó bá lo eléyìí yóò wá lo kẹ́lẹ́ láàrin ọgbà ọdún sí ọdún márùndínlógójì ní òfin lò yẹn tó bá wá di lọ́jù ní ó ti dọkùnrin nù ó ti dẹni ta àlèwé nílà àkáyè mọ́ tá a bàbá fi kún ìtọ́lọ̀ fún lókù ẹjẹ́ ayé alọ́gbọ́n tí ó lò ọmọ ogójì ọdún kan èyí tó bá ti mú ìyànjọ ọmọ ogójì ọdún kò sí pààlà alọ́gbọ́n tí ó lò mọ́ bàbá fi kún yìí ti ń bẹ lára ẹ̀ ní ọgbọ́n lókù ẹgbẹ́ báyìí torí bẹ́ẹ̀ aṣáájú ẹ̀rọ Muhammad sọ́kọ́ ọ̀hún nígbà tó ti wájú lóhùn
wọ́n wá bẹ̀rẹ̀ sí málù kùránì wá fún. Kí ni mo bẹ́ sọ lórí àlùkùrà hánì? Mo bẹ́ sọ fún wa pé ìwé tí ń tí ń bẹ káyé ó tó wà, kọ́rù ó tó wà, kọ́sọ̀ ó tó wà, káàárọ̀ tó wà, kírọ̀lẹ́ tó wà, kóru ó tó wà, kọ́gbọ̀jọ́ ó tó wà, kájì ó tó wà. Ọlọ́run ọ̀rọ̀ tèmi rán. Torí àwọn tó ṣètò tíra, àwọn tó adákùn hánì lọ́wọ́ wọn jẹ́ àmọ̀ pé àlùkọ̀rà hánì kàlẹ́ àmọ̀lá. Wọ́n ní ọ̀rọ̀ ọlọ́run ni. Ẹni tábá lè sọ nípa ìtàn ẹjọ́ tó bẹ̀rẹ̀ sí ijọ́ lọ́run. Ajọ́ pọ́ńtọ̀ olómọjọ́ tálùkùrá ní ìtọ́jọ́rọ̀ rẹ̀ bẹ̀rẹ̀. Tó bá yẹ́ kó gbogbo ti ń bẹ láyé, ọba náà láyé ni. Ajọ́ kó gbogbo ti ń bẹ láyé, ọba àlùkùrá ní láyé ni. Nínú àlùkùrá ní yìí, ọlọ́run wá ní èmi ni àdì àfà wá àbùkọ́. Ẹni tí ijó lóhùn. Alẹ́rí àtàhàkà wà àbùkà. Olómi ọlọ́run ni àbí akọ̀ wà àbùkà. Ọba tí panilẹ́ o. Kí kú panilẹ́ kú. Kì í ṣe pé nígbà tí àdánwò dé bá yé. Sọ̀rọ̀ ijó wa. Ọ̀rọ̀ tí ń tí ń bẹ́lẹ̀ kẹ́nikẹ́ni tó dé ni. Òní jẹ́ àlùkùrà hánì. Òní mo fi sọ fún àwọn èèyàn níjẹ́ òní ẹlẹ́kọ̀ọ́ ní nǹkan bí ọdún mẹ́ta àti oṣù mẹ́rin wá àsìkò wáyé yan náà. Mo ní ẹ má pe kùrà hánì ní constitution mùsùlùmí mọ́. Constitution gbogbo àgbáyé ni. Pé yàn bá ti kọ̀ tí ọ̀tẹ̀lé ojú rẹ̀ ó rí tí ó yẹ kójú ẹ̀ rí. Àlùkùrà hánì àtẹ̀yàn ọgbọ́ àtẹ̀yàn rẹ̀ àbá aláyé ni. Ó lè pẹ́ kó tó yọ sílùú tí. Ó lè pẹ́ kẹ́ yìí tó láàfáà nílùú yìí. Ọmọ wa rò pé lọ́dún àfáà gbọ̀yà àlùkùrà hánì bẹ̀rẹ̀. Kò rí bẹ́ẹ̀. Ẹni tó yẹ ká pè láàfáà gbà láyé Oládọ́mọ̀. Ọba kùrà hánì láyé ni. Tí kò bá ní bá kùrà hánì láyé. Kùránì ò ní fẹnu kọrú ẹ̀. Ọlọ́run kò kébí rán. Kùránì jẹ́ àmọ̀ pé Ádámọ̀ ó lọ fún ìntánwíù. Lọ́dọ̀ ọlọ́run pẹ̀lú àwọn màláríkà. Tó tó lọ fún ìntánwíù jẹ́ lórí nǹkankan láàzáṣe ìntánwíù funfun. Ó ti fi àwọn àkókò kan ó ti kẹ́kọ̀ọ́. Lọ́dọ̀ ẹni ó lẹ́kọ̀ọ́. Láhàn kò kébí rán. Alukùránì tó wá gbọ̀rọ̀ lórí Ádámà. Ó ti hàn pé Ádámà gbé ọba àlùkùránì láyé ni. Láhàn kò kébí rán. Òun làwọn ó ti pè láàfáà gbà. Àti bá a fẹ́ àti bá a kọ̀ àfáà gbà láàdámà. Torí gbogbo àwa tó kù tá à ń kéwú. Ìdánwò olú kíláàsì. Là ń ṣe ìdánwò àgbáyé làádámọ̀ sí. Ó pẹ̀lú àwọn màláríkà ni wọ́n jọ ṣe ìntánwíù. Ó nìkan ló yege. Àlùkùránì yìí náà
Ìyáàfù wà bùkọ́. Ádámù ìyàwó ẹ lóyún sínú. Àṣetáni wà lọ́pàá pé Ádámù àwọn ọmọ pé ní ìyàwó rẹ ti wí. Bàbá Dẹ́mẹ̀ Ejò. Akéèké àwọn nǹkan tá a bá ń bẹ̀rù. Kúkú lọ mọ́ mi wá. Ká tú inú ẹ̀ wò. Ká kó nǹkan kí tó wà ń bẹ̀ jáde. Kíyàwó rẹ̀ lè máa bẹ lálàáfíà. Ẹ̀dùn bọ́ báyìí. Ìlèdè Lárúbáwá. Ọgọ́rùn mẹ́ta àtọgọ́gbà èdè ìlèdè tí Lárúbáwá ń sọ nílẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹnì kọ̀ọ̀kan èdè yìí ni wọ́n gbé òrìṣà kọ̀ọ̀kan wá sí Kàábà. Àná mi sì di ọlọ́run rẹ̀ sọ fún gbogbo káńtù ẹ̀. Gbogbo ọ̀nà tá a gbà gbógun tì yẹn ni wọ́n gbà gbógun tì. Ó kun ànábì òkú Kùránì. Gbogbo ọgọ́rùn mẹ́ta òrìṣà àti ọgọ́ta àárín kan bẹ̀ mọ́ lónìí ní Kàábà. Jọba ọba ajá náà òun ló rán mi sí yín nílérò. Tá a bá ṣàdúrà fún yín tí ọba gbà mú jọ pé ń dẹkun ara yín fà ní. Wọ́n bá jẹ́ táyì kan ló wá ṣe sọjí gbogbo orígun yìí. Lẹ́yìn ní gbáriwo kan tí wọ́n parí ìsọjí. Ṣùgbọ́n Kùránì ń bí inú bẹ́ẹ̀ ṣe wá gbé èèyàn ẹ̀yìn inú ọlọ́run tó lọ́rùn Kùránì rẹ̀. Àdìhátà ni ọlọ́run wá ọ̀bùkọ́. Ọba panilẹ́kún panilẹ́rìn ni. Bọ́lá ń bá gbé bànújẹ́ kan wá bẹ̀dá. Kò ṣe èsì lọ́dọ̀ ẹ̀. Lọ́dọ̀ ẹ̀dá ló ṣe èsì. Mo ti sọ̀rọ̀ náà ní wáàsí kẹta. Àbí kẹrin mo níjọ́ owó lọ́wọ́ kú. Ṣéun Yakubu ṣe bínú mi ọ́ bàjẹ́. Kọ́wá sọ fún ńjọ́ náà mo ní ẹ má dárò owó lọ́wọ́. Nàìjíríà ni ẹ dúnkú. Ẹkùn Nàìjíríà ni ẹ sùn. Yàrá. Gbogbo ọ̀rọ̀ àsunkún àbá àsunkún lẹ́yìn ikú ẹ̀. Àdìhákà wà bùkátà lọ́wọ́ pé rẹ̀. Wọ́n gbọ́dọ̀ bẹ́ ni ọlọ́run kan lójijì. O tẹ́ fìrí pàdánwò tó dé òbí mi lójijì. Èyí lọ́jà lè dùn sí. Níta yìí náà mo ti lọ fún yín pé n tó fẹ́ ṣẹlẹ̀. Tí n tó ṣẹlẹ̀ fi ṣẹlẹ̀ ẹ máa retí ẹ̀ ti fi jọ mẹ́ta. Àbí òwú bẹ́ẹ̀ ń jó ni. Àbí kìí ṣe bí mo ti bá yín lọ. Torí bẹ́ẹ̀ ẹ jọ bí ọlọ́run bá gbé ìbànújẹ́ dé wá bẹ́ẹ̀dá kò di lọ́wọ́ ẹ̀sìn. Torí. Ń bẹ bá a bá kúrò láyé ẹ̀sìn ọmọ abẹ. Méjèèjì ti bí o. Irinṣẹ́ ayé ni. Kò sì ní kọjá ayé. Kínú èèyàn dùn bí ìgbà tá a kọ́ lọ́wọ́ òṣèré fẹ́lẹ́mí ìmọ́jú òun nìkan lọ. Irinṣẹ́ ayé ni. Kí bànújẹ́ ọba ayọ̀ bí ìgbà tá a fẹ́ nìkan ò ní lè rírú ìbànújẹ́ tiẹ̀ mọ́. Irinṣẹ́ ayé ni. Àdìhákà wà bùkà lọ́lọ́. Ọba tí panilẹ́kún ti panilẹ́rìn lọ́lọ́. Torí bẹ́ẹ̀ inú ẹkú dáná òun pààyàn àní ń jẹ́ kí ìyàwó Ádámù lóyún. Ṣètánì ejò àtàkéèké ní bẹ́nú ìyàwó ẹ̀kọ́ mọ̀mẹ́ wá. Báwo sì kí ìyàwó ẹ lè lálàáfíà. Wọ́n tó ṣe pé àrìnyìnzáàt èèyàn Ládámà ẹlẹ́ran ara ni ẹ̀mí ẹ̀ rò pé lóòótọ́ lórí bẹ́ẹ̀. Kọ̀ wá sọ́bẹ̀ ládùúgbò.
ọba ti tú sí ọlọ́run nù. Ìbànújẹ́ ilẹ̀ Ádámà wá jẹ sọ̀kọ̀ jẹ wá lẹ́jọ́ náà sọ̀. Ọlọ́run lẹ́yìn tó sọ fún mi pé ọdá ìyàwó yìí sì mi nítẹ̀sílẹ̀ ìlera. Oye tí wọ́n á já sí pé nínú ìyàwó mi náà tọ sọ báyìí fún mi làkéèké àtejò ráyè. Jọ̀mọ́ tá a bá ní kí lọ bá Ádámà nínú jẹ́ Ádámà gbàgbé ọ̀rọ̀ Ọlọ́run àti máa rẹ. Ohun tó jẹ́ kẹ́mi rè ọ́ gbà pé ó lè jẹ́ pé ìjò àtàkèké níbẹ̀ nínú ìyàwó òun lóòótọ́. Ṣé ààrẹ ti pé ìtàn sọ fún yín pé ó sọ fún yín ni èmi ò sínú àwọn tó wí bẹ́ẹ̀ kọ́ pé ejò lọ́lọ́ bá Ádámà lọ́lọ́ tàn án jẹ àbí ejò lọ́wọlé lọ́lọ́ bá wàá hù lọ́tàn. Èrè ìwà Amúkẹ́mi Ádámà rò pé àbẹ́jọ ojú òní tọ́ra Ádámà lóyún lálìjẹ́ náà. Wọ́n àbímọ lálìjẹ́ náà. Ayé ni wọ́n ti bẹ̀rẹ̀ ọmọ bí. Ìyẹn la Ádámà wá rántí pé àbẹ́jọ ojú òkíní tó wá báyàwó òun. Ó kò sí nínú nìkan lọ. Ìyẹn ló mọ̀mí ẹ̀gbà pé n tí ṣètánì wá wí. Òdodo ọ̀rọ̀ ni. Ẹjọ́ ẹjọ́mọ́ ẹ mú mi ní ìṣẹ́jú márùn-ún péré ànúọ̀lá mi ti já. Àlékírun bí sọ́ọ̀lì yìí náà bí Zúmọ́rà ti mú mi ní náà. Ọ̀pẹ náà yá ilá rẹ̀. Èmi máa ń sọ̀rọ̀ ẹbí ọ̀la. Àlékírun bí sọ́ọ̀lì yìí náà. Sọ́nà alálọ́bí ẹ̀kẹ́rí. Má bínú pé mo yá lò nínú àsìkò yín. Àsìkò yín tí mo yá lò mo bá wọ lọ́hùn mo lè rí san padà ká tó lọ ilé. Ọ̀rọ̀ ànábì tọ́ba gbogbo mọ̀mọ́ ní sọ ni pé alùwùdú alàlẹ̀wùdú lóore alálàmúre kéèyàn ṣàlùwà lákan bí wákàtí kan láì jẹ́ pé ń ṣàdúrà lọ́wọ́ kó tó rúpa ìyálùwà lámì ìjà kó tó lọ tó mú ìṣe ìmọ̀lẹ̀ ọlọ́run á máa lékún mọ́lẹ̀ lára ẹni. Nígbà tí wọ́n mi nígbà bá kírun nìkan ní ṣàlùwà lá. Ẹ ti mọ wáyé ṣùgbọ́n àwọn kan bẹ tó kú dandan fún. Kódà wọ́n bá ti lè bá ọ̀rọ̀ sọ̀rọ̀ wákàtí méjì. Ó lọ ṣàlùwà lá kan tó máa bá ohun kí n tó bá tó kàn lọ kódà bí ìjà. Ìwọ́n ní fa fífi tí mo fi ń lọ lọ sáàrí kọ́. Níbi ọ̀rọ̀ tí ń bá lọ Ádámà. Aleyhissalaatu wasalaam. Ẹ̀mí rẹ̀ sọ fún pé ejò tí ń bẹ tọ́wọ́ ajé ṣẹ́kíṣẹ́ fún ìyàwó òun. Gbọ́nà kò tó pé sínú ẹ̀. Ìyẹn ló jẹ́ ọgbà ṣèpáàní gbọ́ pé inú ìyàwó òun tó wù. Tí ló bá yìí sọ fún pé ejò àtàkèké níbẹ̀ ńbẹ̀. Wọ́n gbàgbọ́ pé ejò ńbọ̀ ńbẹ̀ bí ò tiẹ̀ gbàgbọ́ pàkèké ńbẹ̀ ńbẹ̀ torí kò gbọ́ ọkọ̀ àkèké rí. Jọ̀mọ́ àìwá sọ́bẹ̀ ń tò sí. Ó mú kí Ádámà ó jẹ bàbújẹ́ sùn. Ládámà bá sùn. Ládámà bá sùn. Ládámà ó sùn. Ọlọ́mba kọ sí lójú oorun pé kí ló ń balójẹ́ sí. Èmi máa dá ọ. Mo sì dáyàwó rẹ fún ọ látara rẹ. Ẹnìkan wá ń sọ fún ọpẹ́ nǹkan báyìí lọ́wọ́ àánú ọ̀báwò ló ti bí èmi sí. Torí bẹ́ẹ̀ fọkànbalẹ̀ irú ẹ̀dá bí rẹ. Torí bo ti rí ìní mẹ́nu ìyàwó rẹ. Ládámà lọ́jí láàárọ̀ ọjọ́ kejìlí máa ń jó káàkiri gbangba lé. Báwo ni tí ó ń pè láyé àtẹ́yìntà náà sọ́ láhà
تنقون لنا من الشاكرين لئن أتيتنا صلاة لنكون من الشاكرين إن أتيتنا صالحا لئن أتيتنا صالحا في اليوم ما في السبوكي Toda a gente vai fazer o debate, o debate está aí. Não vai falar no secretário. A do pé. Não, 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 Obi obere kan inu edun ojo kaakiri gbangba ile pelu atewo se bi atewo ba ko sejo atewo ni la ba wa pati deni Allahu akbar kabira se mo fe idunu ni je bibi omo Aye yi lo ba Adamo. Alayhi salatu wa salam. Aye yi lo ba Adamo. Ngbati kabila pa habila. Da Adamo lo joka kini gbangba le. Adi aku abu kan. Wa annahu huwa adaka. Wàhábùkà. Ọmọ ẹgbẹ́rún ọjọ́ ìrẹ́ ti kú abíọ́lá ọ̀bá pẹ̀lú jẹ́. Àbá ẹ̀yọ́ wọn ní omi dúkú. Wàhábùkà. Wàhábùkà. Ọmọ ni ẹ pọ̀ mọ́ ẹ̀ mo ti sọ bẹ́ẹ̀ fún ẹ̀ ní yorùbá. Àsìkò tí wọ́n bá kí n súnmọ́ kí n wó oró láre. Mo jìnà sí ni. Ẹ̀wọ́ ọdún tí mo fi ń ṣe wá àsílẹ̀ kò tó wọ́n fi ń pè ká lọ bí àdúrà mo lè mi ń ṣàdúrà tí ò ní gbà. Àbí bàbá. Wọ́n láì tà láì bẹ̀rẹ̀ mi. Ẹ̀wọ̀n ní bá wọn lọ kò àdúrà tí ò àbí wọ́n sọ ní public. Public. Àdúrà tí ò ní gbà lọ. Kí ni wọ́n á lọ wí? Kọ́ máa ṣírò mí náà kó adúrò àlùkò á ní táwọn afá yẹn ké. Ṣébi tí ọwọ́ ajá sí náà rè é Èmi ní sọ̀fà sọlọ́ pàdánù kọ. Ẹgbẹ́ báyìí. Èyí tí mo kàn fẹ́ bá dá yín lójú ni pé kí n bá kẹ́yìn ìdí kan bí nǹkan ọ̀hún ti lè wọ́ pọ̀ tó ìbànújẹ́ ní ọgbà ẹ̀yìn. Ẹgbẹ́ báyìí. Bí n bá kọjú bí kan bó ti lè wọ́ ayẹyẹ tó ìdùnnú ní ọgbà ẹ̀yìn kan náà. Eléyìí jẹ́ ìtọ́lọ̀ ń gbùn mi látọ̀dọ̀ ààrẹ. Fáàrí kọ́ yẹn. Ọ̀tọ̀ ni tá a fi ṣe fáàrí. Ẹ̀tí ń bá ń bẹ nínú àṣẹ ọlọ́run ò ṣe é ṣe fáàrí. Ẹgbẹ́ báyìí. Torí bẹ́ẹ̀, mo wá ń fi àkókò yìí sọ fún yín pé ìbànújẹ́ ẹ̀dá àdúró. Ẹ máa wo bí ọ̀gá mi ọgbà yọ. Wà á sóbí ò ti rí nìyí. Wà á bùkẹ́. Tó bá mi ṣe báyìí. Ngbà tí Adamu bẹ̀rẹ̀ ẹ̀rín tó tó àfẹ́kùn parí ẹ̀. Àléhi sọlẹ́ àti wọn sọlẹ́. Kí wá làwọn ọmọ ẹ̀? Àròbó ò lajẹ láre. Jọ̀mọ́. Ọ̀dà. Lẹ́nu ìgbà títí ẹ̀ ṣẹlẹ̀. Nílùú. Méjì tí tó wá bá wa. Afa ọmọ wa Muhammad al-Hakim ọmọ ajínigbé kírun aná ẹjíbọn ọkọlù náà wàá sọ fún wa pé wọn gbé òun wálé lókun ẹni tí ò bá mọmọ yìí nìkan ni kú rè ní ìbànújẹ. Torí pé lókun ìgbà tó lọ ní ọmọ ọbẹ̀ lọ́yọ̀ tọ́lá ọgbẹ́pẹ̀lẹ̀ rò lè yẹn ti wá.
gbogbo agbára tọ́lọ́run bá mọ̀ ní ṣá. Ṣerú ẹ̀ ló yẹ ká gbọ́kú ẹ̀ kínú wa ó dùn. Ara àdìá kù wá àbùkánu. Ńjọ́ ta sì bi afọ́tópalé, afilépatí, afọ̀nàróka, afagbadadẹ́rẹ. Jẹ́bẹ́ yàn kọ́ta sọ fún wa ń jẹ́ náà kó bí ó ti wá rí ni àní àṣọ lórí ibú nìwọ̀nyí. Ara àdìá kù wá àbùkánu náà. Jimá la wà lánàá tí wọ́n tún wá fún wa ní ọ̀fọ́ ọmọ wa. Ọmọ kan ṣùtá tó ń fẹ̀ mí balẹ̀ sí pé bọ́lá ń bá jẹ́ òun ó lè rí kéhúnké yóò tún agbo léhùn sí. Jísù ló máa nà. Kó tó bẹ̀rẹ̀ ọmọ mi lọ́lọ́run ti jẹ́ ọmọ fún ọmọ méjìlá ló ń bi ọkùnrin ní gbogbo wọn jẹ. Ànábì ọlọ́run ni wọ́n sì jẹ. Ẹ̀wọ́ awoyẹ ọdún tí o ṣokó lórí ọmọ ẹyọ kan. Ànábì ọlọ́run mọ̀ ni. Ara àdìá kò àbùká ọlọ́run kò tẹ̀sẹ̀ wí bẹ́ẹ̀. Béèyàn bá ṣọ́ra ó tún lè kọ́ lọ lọ́run. Ọba tí ìdẹ tàkútẹ́ tí ìwo bí ọdẹ sí. Yóò dẹ́ kalẹ̀ fẹ́ni ó fẹ́ bọ́nú ẹ̀ ni. Torí bẹ́ẹ̀ ara àdìá kò wá àbùkọ́ ọlọ́run. Ẹ wo iye ẹjọ́ tí Yunus àbí Ṣẹlọ́run. Ẹ wo àṣẹ tó tẹnu ọlọ́run wá. Sọ fáwọn aráàlú ẹ. Àjòjú wọn kọ́. Àjòbúnú. Àjòdúdú. Bẹ́tẹ̀ ta ṣe láàrin. Ara àdìá kò wá àbùkọ́ ọlọ́run. Ẹ ti gbọ́ báyìí. Lára rẹ̀ á kò wá àbùkọ́. Àdébì Yakuba. Kó tó bẹ̀rẹ̀ ọmọ mi lọ́wọ́n ti jẹ́ ọmọ fún ọmọ méjìlá ló ń bi ọkùnrin ní gbogbo wọn jẹ. Ànábì ọlọ́run ni wọ́n sì jẹ. Ẹ̀wọ́ awoyẹ ọdún tí o ṣokó lórí ọmọ ẹyọ kan. Ànábì ọlọ́run mọ̀ ni. Ara àdìá kò wá àbùká ọlọ́run kò tẹ̀sẹ̀ wí bẹ́ẹ̀. Béèyàn bá ṣọ́ra ó tún lè kọ́ lọ lọ́run. Ọba tí ìdẹ tàkútẹ́ tí ìwo bí ọdẹ sí. Yóò dẹ́ kalẹ̀ fẹ́ni ó fẹ́ bọ́nú ẹ̀ ni. Torí bẹ́ẹ̀ ara àdìá kò wá àbùkọ́ ọlọ́run. Ẹ wo iye ẹjọ́ tí Yunus àbí Ṣẹlọ́run. Ẹ wo àṣẹ tó tẹnu ọlọ́run wá. Sọ fáwọn aráàlú ẹ. Àjòjú wọn kọ́. Àjòbúnú. Àjòdúdú. Bẹ́tẹ̀ ta ṣe láàrin ijọ́ mẹ́ta. Ọjọ́ kẹrin gbà wọ́n sáyà àkókò nọ̀tẹ́lẹ̀ tó. Sọ fáwọn aráàlú ẹ lónìí tó ń bá ń sọ̀rọ̀ pé a pa wọ́n rẹ́ lọ́la. Òjò láti ṣe pa wọ́n rẹ́. Ṣé tó bá jẹ́ pọ́lọ̀ ń bá la pa wọ́n rẹ́ lọ́la tí ọ̀dà kan tí pa wọ́n rẹ́ ni. Nígbà tó jòṣù tí òṣù mọ́ ti ń túká. Yunus àbá ti sá kúrò lè. Àmọ́ kí àdìá kò wá àbùkọ́ kó lè ṣe. Ẹni tó dunú níjẹrin, tó dunú ìjẹta, tó dunú lánà. Tọ́lọ̀ wá mú ìbànújẹ́ tí ọ̀ka ju gbogbo òdùnú yẹn. Tọ́wọ́ mú wá láàrin aago mẹ́sàn án àárọ̀ sa aago mọ́kànlá ọ̀sán. Lórí Yunus a. Òjò sún ọkànlẹ̀ ọkọ ẹ̀sábà bójú ti kànlẹ̀ sí kànkì. Irú rẹ ti dùn pé àwọn kìnìún wọ̀nyọ́ bara wọn nù yà. Tàwọn náà bá wá pera wọn pé ẹ wà. Kínní yìí sọ pé ojú wa ọ̀pọ̀ ìjẹta ẹgbẹ̀rin ó kán. Ó ní yóò búrú ìjẹta ó búrú. Ó ní yóò dúdú lánàá tẹ́nìkan ò ní ríra wọn nù wa àríra wa lóòótọ́.
Emi lo ba ni yoro tele. Eje a lo ba ta ba ro lo le oba. Kabiyesi agbara yi ni o ka oro yi lati ba wa ran ni si Yunusa. Pe agba ti. Mo ba so fọlọhun e ko se suru. Jamaa, ayyakum Allah. Allahu akbar. Allahu akbar kabira. Emi ti kilo sele. Yunus ababu wata. Sama mo nfufu para. Abojo yo ni romo. Sama pa yi yo ba, e mo nko mi kan loju aro. Koda bi o ba ti kan bo ba sun me pe ah oju aro lo wa. Ibi na ni be bo ba mo le to gogere. Abi ka tegun o ma sele, ategun o ko lo ni. Se mo pe mo kan lo fun yin be. Anabi Yunus awa mo ko oju ele yi o ni ro mo. Ama lara Ọlọ́run ti ń jẹ́ Ọlọ́run bó ti nímọ̀ tó wọn Ọlọ́run ò fi hàn pé òun lòun ń dára bẹ́ẹ̀. Kí ni mo wí? Ó fi hàn pé òun ń dára. Ọlọ́run fọkàn. Lọ́ba sájáde lù. Ṣé sájáde Yunus lù kò tẹ́yìn Ọlọ́run? Kìí gbọ́dọ̀ fi ṣe ẹ̀yẹ́ àṣẹ àtàkọ́ọ́lẹ̀ tí ń tí ń bẹ lọ́wọ́ fẹ́ kọ́ṣẹ́ ẹnìkan ò ní bẹ lọ́wọ́ kọ́lọ̀ má dáhùn ó lè má dáhùn sórí ní tó ń bẹ̀ ṣe ọgbà bòbí ìyàn sí ọ wọ́n lè máa retí owó kọ́lọ̀ máa fi ọṣẹ́ gun ọ̀tá ọ̀tá tí ò ní jí ọgbà ìbèlè kò rówó tẹ́lẹ̀. Àdúrà rẹ tí wọ́n wá ṣe pé Ọlọ́run yá ti àrísíkò aládàrẹ́ á. Ṣégun ni màkà mi. Owó tó ní ọwọ́ gbogbo ọ̀nà gbogbo aburú tó wá fẹ́ gba gbogbo ọ̀nà wá lọ́wọ́ méjì. Lọ́bọ̀ máa bẹ lálàáfíà. Àkọ́lé Ọlọ́run ni pé ẹja tó ń pè ní wúùtù. Ẹja tí mo sá padà lò nígbà tí mo bá ń wá ìmọ̀. Ẹja yìí bẹ lọ́wọ́ pé jẹ́ǹjẹ́ àlàálì kì í tó fàyè lẹ̀. Kò sí àlàálì ní odò. Ẹ gbọ́ dáadáa. Kò sí àlàálì ní odò wọn. Aláǹtẹ̀ bọ́ọ̀bà wa jẹ́ àlàálì. A jẹ́ pa kádàrá odidi ànábì tí ó wọ̀ mí láì rò tẹ́lẹ̀. Bàmútù òun bẹ̀rẹ̀ ìtọ́lọ̀ ìtọ́ba ní àlàálì ìlú ni ó fún mi jẹ. Ọlọ́run tó wáyé pé nítorí àlàálì ìlú ni ó ká fún ọ jẹ́ ọgbà àwọn ìdajì ọjọ́. Àbá láì fọ̀rọ̀ gùn aṣáájú ẹ̀dá sọlọ́mọ́hùn àlejò ṣẹlẹ̀m tó ń pè ní muhammad sọlọ́mọ́hùn àlejò ṣẹlẹ̀m ọlọ́lọ́hùn níjọ́ náà lọ. Ìrí ọlọ́hùn ọmọ àti nǹkan méjì tó wọ́n bí ọlọ́run ní méjèèjì kó àníwárí ṣẹ́kù ọwọ́ ń pẹja kan ní sanúni. Sanúni ní ìwọ ọlọ́hùn alẹ́lẹ́ ń tọ́yẹ̀ bá halálì tó dáa tó mọ́ fún mi jẹ aláìní ṣe sùúrù kírọ̀ lé ó fi rọ̀ má jẹ nǹkan kan látàárọ̀ gbogbo ilẹ̀ ka ìtọ́jú yín nípa ṣe bọ́ omi wútu gbé mi. Ngba wútu gbé mi bá mútu gbé mi àti wútu àti bá mútu àti Yunusa wọn lọ wọn pàdé sanúni gbé gbogbo wọn mi. Tó bá jẹ́ pé wútu nìkan ló gbé Yunusa mi ẹ ní ka ìtàn pé ńgbà tó bọ́ sínú òkùnkùn. Ẹ gbọ́ dáadáa kò síbi kan tí ń jẹ́ òkùnkùn fáwọn ànábì ọlọ́run. Ṣùgbọ́n ọgbọ́n ọlọ́run wútu
utu bọ́ sínú bàmútu bàmútu bọ́ sínú sannúni tọ́ àdábì ìrísà ló wọ ọlọ́run bọ́ bá wá rí bẹ́ẹ̀ láàyè láàyè láàntà súbí àlàkà ní kóńtò mẹ́ta sọ́ọ́lì mẹ́rin láàyè láàntà súbá àlàkà ní kóńtò mẹ́ta kóńtò nínà lọ́ọ̀lì mi. Ìtọ́ Yúnísà tí mo fẹ́ sọ, iye ibi tí àdè ákù wá àbùkátì iṣẹ́ kọjá ni mo fẹ́ mẹ́nuba. Ẹ bọ́ báyìí, tá ẹ̀ bá gbàgbé, ànábì dáúdà, tó wá padà bí sùn lẹ́yìn báyìí náà, ẹ kó lọ lọ́run kọ́kọ́ pa akoto pa á lẹ́rìn. Ó bímọ méjìdínlógún ọkùnrin. Ó ti fọkàn sáwọn méjèèjìdínlógún fáwọn làró lè ń bò ń bá lọ. Ọwọ́ ara ẹ̀ ló èèyàn wọ́n níba lógun gbogbo wọn sì kú njọ kan tó. Kò sì sí mílẹ̀ tí wọ́n fi ṣe wá àti pupẹ́ o. Légbélégbé yìí máa wò ó ọlọ́run ọba ẹ̀ wò ó lọ́bọ̀ ọdá sí i. Kò sí légbélégbé. Ọ̀gá mi ọ̀fà ọkọ̀ ẹ̀kọ́ àbíjà lẹ́rọ̀. Òun sì ládájọ́ gbogbo ayé. Ọlọ́run wá sọ fún yín ní Dáúdà pé jà á ní náà ká Khalifa Tanfẹ̀lá Ọ́ndì. Iná bá kún bẹ́yìn náà náà sàbẹ̀lá Adìrì. Ẹ máa gbọ́ ọwọ́ ọlọ́run ọmọ ilé mà. Ó ti mọ̀ tó wọ́n ṣe o. Ó ti mọ̀nà tó wọ́n gbà yọ sí o. Ó wá ní mo ṣe ọ́ ní àrólé gbogbo ayé fúnra mi. Mo ṣe ọ́ láàrọ̀ lé ara mi fún lórí gbogbo ayé. Fàkúnmá iná náà ṣe bẹ̀rẹ̀ ákì. Kò sí ilé ẹjọ́ méjì lágbàáyé ilé ẹjọ́ rẹ̀ nìkan ní bẹ. Ọlọ́run lẹ́jọ́ tó lọ́jọ́ ájú ẹ. Dáadé pẹ̀lú òótọ́. Àbá lórí ìdájọ́ yìí náà ni Dáúdà wà táwọn àfún lẹ́tà fáwọn ọmọ méjèèjì dúdú. Láàgò kan ọ̀sán. Ọba ànújẹ dàgò méjì àbọ̀ ọlọ́run ní Dáúdà. Tí n bá fẹ́ pa gbogbo ayé ṣágbára kan bẹ fún yín. Mo pa á lẹ́kùnrin wọ́n yá lọ ṣiṣẹ́ tí mo rọ. Iná ìyá iná kẹfà ní kàkà Bùnárìdì. Wọ́n pa á lẹ́kùn lẹ́yìn oṣù kẹta ọlọ́run wá pa á lẹ́rìn. Ìṣọ́ra tó ṣọ́ra. Sẹ́gun wa bí Sùlẹ́mánà. Ta nínú ayé tí ò tọrọ ọrú ọlá Sùlẹ́mánà. Ẹ dáhùn. Ṣùgbọ́n kí ló pilẹ̀ ẹkú Sùlẹ́ kí ló pilẹ̀ ọlá Sùlẹ́mánà. Ẹkú ni. Ànàwú. Adìyẹ kò wá àbùkọ́. Wà á dáàkà wà ábùkà. Kálẹ̀ tètè lọ ẹgbẹ́ ń dákọ̀ àwọn mẹ́ta péré sí i. Láwọn táwọn ọ̀bá láyé ta bá ìtàn wọn ń tójú wọn rí kan tó déèyàn. Àfà. Aláhu akbar kebira. Inú àwọn táwọn palẹ́kún. Onímúdá. Aleyhisalaatu wasalaam. Ọmọ Muhammad. Ẹni tó a ṣe wàhálà lórí gbogbo òru. Tọ́wọ́ a lè jáde lọ́sàn-án tá a wá rẹ̀ ń tó lè fi ẹ̀dákun ẹ̀ṣẹ̀ sùúrù. Ẹ fi ilẹ̀ agbára gbogbo òru ọ̀wá káfíńdà òun náà. Tó ilé mú ọsá jáde. Ọwọ́ a lọ ṣàtìkú nílùú olù lọ́dún mẹ́wàá. Ọlọ́run mi ọ̀kọ̀ọ̀kọ̀ àbíjà lẹ́nu tó wá ran wá kò tó ran lọ bò mí ìlú yìí náà ló tún ní ọmọ abọ̀. Ara àbíyá kò wá àbùkọ́. Wà á bùkà. Ẹni ará tí mi síra tó ti níyàwó mi ọ lọ ṣàtìkú tó bímọ ọjọ́ tọkọ̀ láti ọwọ́ mi síra lọ́mọ. Ọmọ kan aṣọ tó bí. Ọmọkùnrin kan aṣọ tó bí. Ọjọ́ tó kọ̀ láti ilẹ̀ ọmọ tí ó wọ̀ mí sínú àlọ́mọ náà jáde láyé. Ọmọ Musa tó bí.
ada ọkọ mi tan ọmọ rẹ wa po da un gbọ da o aba ara diaku wa buko inu muza dun jo olohun ku awon ero tele pe gbogbo olu yi lo gba fun inu edun to na iyan bo laarin won e o bi oro pari oro esi se mo sa lo wa yo ki da iko to mu ọ̀nà kúdà ló lúgbẹ̀. Àfá! Tí nǹkan kan bá dé báyìí tẹ́ ẹ sin lọ́hùn dáadáa. Tí bàlójẹ́ bá dé téèyàn bá balójẹ́ ọmọ náà ni. Lẹ́yìn ìbànújẹ́ bẹ́yàn bá péré ẹ padà ọmọ náà ni. Ẹni tí ọ̀yẹ́ kínú rẹ̀ ọ́ bàjẹ́ lọ́rùn kó o ti gbé bàlójẹ́ ti rẹ̀ ta ni ò lè gbé bàlójẹ́ ti. Ẹ̀dá kò kí ni ṣe ìtaàdì ń wá dá rẹ̀ dátọ́ lọ́hùn dá. Ìbànújẹ́ lọ́jọ́ bọ́ lọ́hùn. Kábọ́ lọ́hùn tó nǹkan sí ẹnìkan tó wá lágbára bàá jẹ́. Sọ́tọ́ bẹ́ẹ̀ sọ lọ́hùn. Ẹ kí ni wọ́n wà pẹ̀lú ààrẹ ńgbà náà. Ara àdìẹ́ á kò wá àbùkà. Ànábì yìí ń sá ọmọ Màríà. Àlẹ́ yìí ṣe adúrú bọ́rọ̀ rẹ ti rí ń ṣẹyẹ kó rí ìbànújẹ́ ṣùgbọ́n jẹ́ bí wọ́n rí ìbànújẹ́ rẹ̀ ayé kẹ́ ẹ lè mọ̀ pé mi náà rí ń tà sunkún sí i ó ní àwọn ẹyẹ ojú ọ̀run ní ìtẹ́ ọ̀lọ̀kọ̀lọ́ ní ihò ṣùgbọ́n ọmọ ènìyàn ò níbi tí ò forí lè ṣé ń lọ yẹ kí irú ẹ̀ ń ṣẹlẹ̀ sí ṣe rí ajíkù agbátẹ́tẹ̀ǹde amárọ̀dẹ̀rọ̀hùn iṣẹ́ ara aṣẹ́ ta rán wáyé kọ́ tẹ́yìn ọ̀bá nímọ̀ ni ọ̀ máa rò pé ṣe tọ́ wáyé wá ṣe ni ẹbí wọn ẹni kọ́ ka ìtẹ̀yẹ fún yín dáadáa níbi tó ti jíkù ṣe ibẹ̀ gan-an ló torí ẹ̀ jáde ńlé tí ń fi lọ àyàbá ṣe ni èmi. Adẹ́tẹ̀ tó ní ká ẹ gbádùn ṣé dúró wò ó lẹ́yìn nígbà wọn gan létí a sọ pé ṣàánú fún mi mú mi lára dá ṣebí n tó wí ni pé kí ìgbàgbọ́ rẹ kó mú ọ lára dá. Nígbà wọn sọ̀rọ̀ àkàrà ó ní àárọ̀ mi nítorí àkàrà. Àbí bí kìí ṣe pé àgùntàn ọmọ Ìsírẹ́lì tó sọnù kí n wá bí ń ṣe rí wọn he sórí wọn he sórí wọn he rárá. Ẹ mo rí ọdún tọ́mọ Ìsírẹ́lì ní dààmú kí a tó wá kírètì ilẹ̀ fún ọ ní 1945 ní Palẹ́kùn wọn tó wá pé àlejò fẹ́ gbogbo ti máa lé. Eléyìí náà ni ó jẹ́ àmọ́ bí à ń lọ lórílẹ̀-èdè káàárọ̀ ìjíire. Mo sọ orílẹ̀-èdè yìí ní káàárọ̀ ìjíire. Káàárọ̀ ìjíire. Háyà Kúmọ́lá. Yàgásùlà Zẹ́mi. Ìbá àwọn ọmọ àlè tó bá kù ní wa. Ẹ ó fojú hàn láìpẹ́. Ẹ̀kọ́ ládùn àná. Torí bẹ́ẹ̀ àdé àkù wa àbùká ọlọ́run. Wà á nà wú àdé àkà àbùká. Ara ẹ̀ náà lèyí tó ṣe fún yíyá ọmọ Màríà. Ẹ̀rẹ́ ìsẹ́rẹ́ tó sá. Ṣóun ni ọ̀yẹ́ kọ́ lọ́mọ láyé? Ṣóun ni ọ̀yẹ́ kọ́ níyàwó kó tó lọ? Adúrú ohun tó ṣe lórí ilẹ̀. Ara àdé àkù wa àbùká ni. Jọ̀mọ́. Ẹ̀dí àkùmọ̀lá. Aṣáájú ẹ̀dá Mọ̀hámà. Sọ́wọ́ lọ bọ̀ àríyìn wá sẹ́lẹ̀. Ó fìtínà lódidi ọdún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n tó dáyé. Ó jẹ́ kíni. Ó fìtínà lódidi ọdún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n tó dáyé. Kò sí ọjọ́ kan tínú rẹ̀ fi dùn láàárọ̀ sílẹ̀ láàrin ọdún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n. Nígbà tó gbẹ ọlọ́run ẹ̀ mọ̀ tọ́mọ ẹni tí jọ́ lọ ọjọ́ kan ọ̀sùn tó bá ìdùnnú pàdé láago mẹ́sàn-án àárọ̀. Wọ́n ní wọ́n fẹ́ fún mi léèwọ̀ jẹ. Ọjọ́ táyé àdíjà pé pé ń tàn Mohammed Lamin.
ẹni tó ṣe é fọkàn tán ni ọ́ mo kó ẹran fún yín pé ẹ lọ ta ẹran tí mo ṣojú ẹ rà bó o ṣe mọ iye tí mo rà tó o fi tà á tọ iye ojú owó sọ́tọ̀ tó yèrè sọ́tọ̀ ẹ wá rí nǹkan báyìí náà lè jínú owó mi rà. Èsì sáná bí fàdíjà ni pé ní a lọ tajà ní ẹgbẹ́ ara nǹkan. Àtẹrẹ ọ̀ṣun lè máa là àtẹrẹ bòhù lè máa lékè. Ojú owó àtẹrẹ ẹni ọlọ́jà lónìí. Aago mẹ́sàn-án àárọ̀ ọjọ́ náà ni ànábì pàdé ìdùnnú tí àdíjá ní. Bí wọ́n ti máa ṣe ni ọ̀dà àtẹ̀mí àti gbogbo tí mo ní di tiẹ̀ lónìí. Àrẹ́bì ní ṣe pé ìyà ò jẹ mímọ́ báyìí lẹ́yìn ìyà ọdún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀fà àti ìyà ọ̀bá wa jẹ mímọ́ èmi náà bẹ̀rẹ̀ ìyà jẹ ẹnu ìyà ní ọ̀rọ̀ mímọ́ ẹnu ìmíràn yà ẹnu ìmíràn yà lálóbi tún fi lọ ṣàtìkó sínú ìgbẹ́ lọ́dún mẹ́ẹ̀ẹ́dógún kì í ṣe pé lọ gògó ìrà láàárọ̀ òde lálẹ́ tó bá lọ láàárọ̀ yọ padà lálẹ́ òun ni mọ́dí onímọ́dí wù ní òrí dáadáa ló fi ṣe ànábìkì sọ́lọ́lọ́wọ́ àríwáṣẹ́lẹ̀ máa ẹni fún mọ́dí wù ṣe ànábìkì dámì kí bá wọn mọ́dí wù ti kí ó ní kọ́ ìyún mú súnmọ́ ẹ̀rọ ìyún mú. Kọ́ ìmọ̀ zúmọ̀ sọ ìmú. Kọ́ ìmọ̀ zúmọ̀ sọ ìmú. Àwọn Yorùbá wa ní bọ́bá di lóru lóru ànábì a máa kírun bọ́bá di lọ́sàn ànábì a máa gbà wẹ̀. Sẹ́ni pé o mọ́ ní oṣù kì tọ́ba di lóru lóru ànábì a máa kírun lóòótọ́. Àbá tọ́ba di lọ́sàn ànábì a máa gbà wẹ̀ kò sí ní tọ́jọ́. Ẹ gbọ́. Àwẹ̀ àtẹ̀ní àti àlàmísì àtàwọ̀ ẹdín kìkan báyìí lóṣù lànàbí máa gbà làwọ̀ rẹ̀ fi máa jẹ́ mẹ́ta lóṣù àtúní àti àlàmísì wọ́n sì bí pé kí ló ṣe tó ọ máa gbá àwẹ̀ àtúní lórí àwẹ̀ àtúní nìkan lànàbí fèsì ó ní lèzíkìrì mọ́ òyìnbí sọ́nà máa fi rántí ọjọ́ tá a bí mi àṣẹ bó bá rí bẹ́ẹ̀ kéèyàn ṣe mọ́lídìí ànàbí súnà ni sọlọlọhùn àríṣẹ wasalaam kí ni mo wí. Súnnani. Súnnani. Ó lé bí ànábì tẹ ní a bá ṣe máa èyí oníkéwòdì. Ẹ rí ohun tí àfa àwọn onígbà láàyè tọ́tò ràhámà nìkan láti lè fàdí bí. Màláìka tó rà á. Níjọ́ owó bí èyí ọlọ́run gbogbo màláìka tó lọ́wọ́ dání ń pariwo kí ní ara. Sọlọlọ́hùn àríṣẹ́ wa sílẹ̀. Yàtọ̀bára amọ́ta olùgbogbo ara yẹ kú oríire àbí ẹni tá a bírú ẹ̀. Láàpọ̀. Báàsì tó ní bírú ẹ̀ mọ́. Sọlọlọ́hùn àríṣẹ́ wa sílẹ̀. Kí ni àmàlẹ́kà wo ṣe rí? Kọ́ láti rí fọ́jú ló yẹ. Wọ́n ní àlébì yìí ọ wá lọ gáàrì hìráì oúnjẹ ọwọ́ rẹ̀ táwọn kan ti wí fún wa wọ́n ní oúnjẹ tó bá mú lọ bó bá tán yóò wálé wá mú mi ṣùgbọ́n iye nǹkan ọdún tànàbí fi pòrí gògó ìrásílé ọdún mẹ́ẹ̀ẹ́dógún nù ọjọ́ tó lọ gbẹ̀yìn lọ́jọ́jọ́ kẹtàdínlógún nínú oṣù ramadan ẹjọ́ kẹtàdínlọ́gbọ̀n àmì nínú oṣù ramadan lọ́ lọ gbẹ̀yìn ìgbà ó lọ gbẹ̀yìn kì í ṣe pé bẹ́ẹ̀ lànà kúrò á ní ìbába. Ayakunmọ. Fèèdì kòkò lànàbì fẹ́ rí. Kí n bá lọ lé nírọ̀lẹ́ kí ni máa ṣẹlẹ̀ nínú kòtò yìí lòun. Ó yẹ kí n dúró kí n mọ nǹkan náà lónìí. Ìjọ báyìí rè kò yẹ pé fẹ́ tẹ̀jà. Tànàbì ọba fi lọ lẹ́sẹ̀ mọ̀ pé ní ó jókòó lẹ́ẹ̀lẹ́ lù yẹ̀pẹ̀. Ilẹ̀ ẹ̀mí ọ̀dà wù. Ó dàbí sí wákàtí kan. Pẹ̀lú ohun tí ẹ jókòó láti aago mẹ́sàn-án àárọ̀ da aago mẹ́sàn-án alẹ́ kó tó lọlé. Sẹ́ni pé bẹ̀rẹ̀ dàrú àmọ́ bó bá dé láàárọ̀ tóní ní ọ̀bà bẹ̀. Tí wọ́n ti tilẹ̀ bí àbá tí wọ́n ti gbà ó wẹ̀lẹ̀ tí mọ̀ ọ́ gbálẹ̀.
Allahu Akbar. Lọ́mọ nàbì dúó ní òru lẹ́lẹ́ tẹlẹ̀kọ́dẹ̀rẹ̀. Láhà pàrọ̀. Ẹ̀ntì wá ó sì rí. Láhà pàrọ̀. Mo fi gbogbo ẹnu sọ fún ẹ pé Jìbìrí ìlú kan lọ wá ń jọ náà. Ṣé Jìbìrí ìlú ni ọ wà lànà mi ọ máa bọ̀? Ẹni tí ò lè dẹ́rù bá ní lọ́mọ oṣù mẹ́rin. Àbọ̀mọ ọdún mẹ́ta láwọ̀ àdọ́mọ ogójì ọdún ní ẹ̀wà dẹ́rù bá ní. Ẹ̀gbọ́n táwọn olùwà máa wílẹ̀ yìí ni. Àjẹkúyàmíọ́jẹ ẹni tí ò tó mí náà ti ń gbé ìdájọ́. Àjẹkúyàmí. Adé àbálò wá wí. Àwọn olù tìlú wa ní ọmọ àlù rẹ. Àjẹkúyàmíọ́jẹ. Àbá Sọlọ́lá wà ní. Olùwà bá lẹ́bí nígbà tí ń bẹ lọ́mọ òfò lò. Sọlọ́lá wà ní. Ọkà bẹ lọ́wọ́. Àbí ẹni ọ̀yà bẹ lọ́wọ́ tó wá ṣeré ni. Àlẹ́rìí ti kọjú òkè láàrin àwọn ọmọ kéèké ẹgbẹ́ rẹ̀ sì ń rẹ́rìn. Wọ́n sì mú wọ́n da dùbúlẹ̀ láàrin ìta gbangba. Wọ́n sì la inú ẹ̀. Wọ́n sì yọ kẹ́ni mọ́ni kú. Wọ́n sì ran padà. Ẹ̀rín náà ní. Ẹni tí ọ̀sá fún Jìbìrí lọ àtàwọn màláìkà mẹ́ta tó tẹ̀lé wá gbà náà. Nígbà náà mi wá dọmọ ogójì ọdún ni Jìbìrí lọ wà wá. Ní ọmọ wa sá, ní ọmọ wa gbọ̀ bẹ́ẹ̀ kan lórí. Bó ti rí nì. Àrẹ́bì. Sọlọ́lọ́wọ́ àrègì ọ̀sẹ̀. Ó tẹ̀lé dárí ní Hiráì ní òru kẹtàdínlọ́gbọ̀n Ramadan. Lọ́gbà mi fúnra ẹ̀ wá bẹ̀rẹ̀ wò. Aláhùn akpọ̀rọ̀ kébì rà. Bẹ́ẹ̀ bá rí ìtàn dáadáa lọ́dọ̀ àwọn tó mọ̀. Wọ́n lànà bí ń gbà tó di déédé aago kan òru. Ń gbàriwo lọ́tọ̀. Ń gbàriwo lọ́sì. Ń gbọ́rọ̀ wájú. Ń gbọ́rọ̀ lẹ́yìn kọ̀mẹ́ni tí ń sọ. Ń wá wọ̀ tó. Ń wò sí. Àlùkùránì lọ́wọ́ àlàdíẹ lọ́wọ́ àlà àmọ́lẹ̀. Ó ní ìmọ́lẹ̀ kan wá láti ibì kan. Ọlọ́run náà ni ìmọ́lẹ̀ tó wá bó ń ṣe ọlọ́run. Allah! Mọ̀lọ̀ bẹ̀bí tá à ń lọ mẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ó kàn ń fi yẹn sọ̀rọ̀ ni ọ̀rọ̀ àdín ákùnrin àbùkà ni mọ̀lọ̀. Wà á náwó wà á dàgà wà á bùkà. Ìbẹ̀rẹ̀ ló mọ́díwò ti já náà. Ohun tó ṣẹlẹ̀ láàrin ẹjọ́ yẹn ló mọ́díwò sọ̀rọ̀ lé lórí tó jẹ́ òdodo. Ó ní àlámútára. Alamdara. Anallah. Anallah. Àwọn ìwé sí àwa. Àwọn ìwé sí àwa. Alamdara. Ẹ̀yin òró lòun ni. Ẹ̀rí ni Anallah ẹni tí ń jọ́ lòun. Àwa òun kó wá bó ń ṣe ọlọ́run ní bẹ́ẹ̀rẹ̀ lè hìrá yìí. Iṣẹ́ àwa ń bà nábì náà torí ọlọ́run kó kú ni. Anallah. Àwọn ìwé sí àwa. Bọ́lá torí ọlọ́run kó kú ni. Nígbà bá mú yẹn sápò ìkẹ́ owó èèyàn yọ pàdé tọ́lọ̀. Láhà pàdé kébé ra. Nígbà bá mú yẹn sápò ìbínú èèyàn yọ pàdé òbínú tọ́lọ̀. Fúnra dára tí a ń ná sí wa. Ànábì yìí lẹ́yìn ogójì ọdún tọ́lọ̀ wa bá tọ́lọ̀ nǹkan yé tó fi nǹkan hàn. Sọ́yẹ kó tó rí ìbànújẹ́. Ọwọ́ apàdà délé ó lẹ́yìn èèyàn mi. N tó dá wàhálà sí lọ́rùn rèé o. Ọlọ́run làárọ̀ sí mọ́kà nìkan kọ́ lọ́run tó wí bẹ́ẹ̀ kí lọ́ kọ́kọ́ wí. Wọ́n ń ṣeré àṣẹ rẹ̀ tẹ́kọ̀lá. Àwọn fámìlì rẹ ni ọkọ̀ kọ́ bá sọ̀rọ̀ mi. Àwọn tó súnmọ́ ẹ jù. Àwọn ni ọkọ̀ kọ́ pè. Kò sójì sí ọlọ́run kan táwọn ara alẹ́ wọn gbà tiẹ̀. Wọ́n bá gba ti ẹ̀mí rè òní wù. Àìgbá ti ẹ̀mí òmí rò pé wọ́n léwu ní òmí wá lọ pàdé àánú ọlọ́run. Àwọn gbogbo àwọn fámìlì yìí kọ́ máa tẹ̀lé ọ kí wọ́n ní jára àdúgbò ọ̀rá yìí lọ́dọ̀ rẹ̀. Ànábì lọ́lọ́run kọ́kọ́ sọ bẹ́ẹ̀ fún pé àwọn ẹbí ẹ ní ọ̀sà jọ. Asára takara akara. Asára takara akara bíi. Àwọn tó súnmọ́ ẹ jù ni ọba sọ̀rọ̀ wa. Ẹ wo yẹ ọdún tó yẹ bá wọn sọ ọdún mẹ́tàlá. Ọdún mẹ́tàlá tí ò pé ẹlòmíì.
àwọn tí ń lọ bá ń yí lọ bá ní wọn ọgbọdọ jáwọn ẹbí rẹ ọmọ fún wọn lọdún ẹ ẹgbọ wọn ọgbọdọ jáwọn ẹbí rẹ ọmọ dọwọ láàyè àpọdà mọràn sí gbogbo ẹdá bẹrẹ wọn lọ abáṣà wọn darí pákánná anábìsá lọ táìbà wọn darí pákánná òkú náà tiẹ̀ fi ṣe ń jọ tí wọ́n ń lè lọ táìbà kéde wọ́n rí lé kí lọ bá pàdé ọgbọ́n wọn fi ṣe ànábì yahudi ló ṣe é lálejò nínú igbó lábẹ́ òkè yàtì sẹ́yìdù ń wà nábì lọ ó pàdé yahudi oríṣi yahudi yẹn ń ṣe báyìí tí ń ṣe báyìí sẹ́yìdù wà bí pé kí lè wò ó lẹ́nìkan bẹ ní òkúta yìí kí yẹ̀dùwó rọ́bọ̀ kù sẹ́yìdù wà dúró dáadáa ó wà wà bí òkúta ní oníbẹ̀ ni yẹ̀dùwó rọ́bọ̀ anábì ní ń bẹ lọ sọlọlọrọ àríṣẹ ọsán náà ìbẹ̀lẹ̀ yahudi yẹn wá mú oúnjẹ tó ní lọ́wọ́ èso náà ni lọ́ba dá a méjì lọ́ba gbé ìdákọ̀ fún sẹ́yìdù kó dé ilé lọ́gbọ́n mu torí yahudi yìí lọ́lọ́ fi sọ pé látún sọ kó àwọn fún sọ kó wà lọ́wọ́ bí màá mi ń tàbá fún bẹ̀m̀bà kan márùn tó torí eléyìí ló fi dẹni ọlọ́run là níbi ìyàjẹ́ o ebi ọ̀pá ọmọ rẹ kú ọ̀tá ó dìde sí ọ bá ọ̀bá wá sá láwọ̀ amọ̀fẹ́ ẹni wà léléyìí ló jọ àbá ẹ̀yin ọmọ lọ́wọ́ pé ìdánilẹ́kọ̀ọ́ ta láà fẹ́ mọ fún yín torí ìgbàtẹ́ bá dùn níra yín ẹ má rò pé ńgbà ti bá wa gbélé ẹ̀ níríṣòro kémi tó ní ìbá àwọn ọmọ tó kù láyé mo ti gbé mẹ́rìndínlógún mo ti gbé ọmọ mẹ́rìndínlógún sókè abádélé wa nínú ilé mọ̀pọ́mọ̀ mi kan kú rí torí bẹ́ẹ̀ ẹni tí ìjọ lọ́hùn orúkọ tó lóun ọmọ ajé ni àdéhàkà wà àbùká wọ́n ní ọmọ arẹ́rìn láàárọ̀ ọba ìgbọ̀nsẹ́ máa fẹ́ kó bò ẹ lẹ́nu àbá ọlọ́run ò ṣàbùrú fún wa kí ni mo wí ọlọ́run ò ṣàbùrú fún wa èyí tí ọlọ́run ṣe kí mo fẹ́ kí gbogbo yín ọ̀fọkàn balẹ̀ lé lórí nípa tí ọlọ́run pa bí ọlá èèyàn ló pa mí ọlọ́run pa fúnra ẹni o wẹ̀yí wọ́n fọkàn tó rẹ̀ ṣẹ́bùsù bẹ́ẹ̀ lọ àyèlà ọjọ́ díẹ̀ sómi àṣírí òtù ayélujáde ẹ̀rọ wọ̀nyí rọ́bù èèyàn kan ò mórí ìfipamọ́ ṣàbùrú kọ́lọ̀ mọ́dé sí ṣàmùsì bẹ́ẹ̀ ni àwọn ayélujáde ẹnìkan ò mórí ìfipamọ́ ṣàbùrú kọ́ má pàdé ọlọ́run níbi tí ò rò wọ̀nyí rọ́bù kọ́dúró ṣàmùsì torí bẹ́ẹ̀ ẹyìn ìyá mi ẹ ṣe sùúrù ẹ máa wo bí ọ̀gá mi ọgbà jáde níbi àṣẹ ni ọgbà jáde sí wa tó ṣe mọ̀ pípà tí ọba fẹ́mi ń bẹ láyé àmọ̀ pé yẹn kù lẹ jọba ayakunola ṣe arábàbí ọmọ pé èèyàn kan kù ní adébùbù kú àbí adélábù yọpá adébùbù náà ló kó kúkú ní ẹ̀dí ẹ̀rọ aláàbí màlété
jamaa ayyakum allah ale la bu kuni ejo kokola osu kale 1958 yawmun la ya ramadan min ala ayyam la ni ba yari mo ngoro gbagbe deti yawmun min ala ayyam en gbagbe gbagbe allahu akbar tori pe eyan bu ka laye abi eni mo kokora ramato lebana ha kamera o ba number 892283 si iwa n ba idun lo bo wa le pe mo fe wa kole ṣugbọn wọn yàdù afa mi ni lọrin náà n tó wa kole sílé idun lo ti n ba bọ wa lérò awa kọjá nídi ìrókò kò tí ì sí bọ́dà mẹ́rin àtàfúndì ìrókò akọjá ń bẹ̀ láago márùn wọ́n sọ fún dáadáa pé kó rí kó ń gbìyànjú adékòó ká aago méje tó jù ká lè ṣinú lẹ́kọ̀ọ́ torí lọ́rẹ́ là ń lọ àwọn aṣínú ní kánò street lẹ́bùtẹ́ mẹ́ta ibẹ̀ láti ṣínú pẹ̀lú sábà bí ẹrú ọlọ́run kan tá a gbé nígbà fẹ́ yà sí búkà oní kò sí ń tọ́jọ́ àfi ká délé àwọn ìdí tá a fi lọ ṣínú ní kánò street lẹ́bùtẹ́ mẹ́ta ni àwọn aṣínú tọ́sán náà sì mọ̀ pé káláàrò tó ṣínú aago mẹ́jọ nǹkan kan ó fẹ́ máa lù aṣínú tọmọ lọ́wọ́ àbájá náà tá a fi wá débi tí wọ́n ń pè ní màlété ilé epo mẹ́ta ló wà ń bẹ́ ń gbà náà tá a fi débẹ̀ ọkọ̀ ọba wa kọ́ kọjá lára wa látìkú àwa náà kọjá lára ọkọ̀ a sì pàdé ọkọ̀ ọkọ̀ dáàbà mi lọ́wọ́ ní bàbá mo ní o ní kí ló ṣẹlẹ̀ mo ní kò sí ń tọ́ṣẹlẹ̀ máa ń ṣe ń tiẹ̀ kò fún sí ń tó díẹ̀ àbí títí ní ọmọ rìn wọ́n. fàmùsù bí màná kíbi ha. máa ṣe omi ọlọ́run àdájọ ọkùnrin láàrin ara wa ti ń máa wọ ìwò adémàlè tó mọ̀ ní kó jẹ́ àfihàn epo torí epo tààrà nílò mẹ́lá bá démàlè tí kó jẹ́ àfihàn mi torí lọrin tá a lọ yìí kọ̀sẹ̀ tí èrè epo fún wa mọ̀ mo sì mú bá owó tá èrè epo padà mo kó fún ẹni tó tẹ̀lé mi gẹ́gẹ́ bí akọ̀wé mi jọ́nà mo ní ó tọ́jú ẹ̀ à ń páàkì sílé epo àfa àkó ìkóṣẹ́jú méjì àwọn ọlọ́pàá sọ̀rọ̀ àǹdí wa ni sábà náà bọ̀ ọjọ́ tí mo èyí ti gbé mi láyà tó jọ mẹ́ta láì lóògùn mo sáwọn owó wọn bọ̀ náà ni tẹ̀sùbá mi ń bẹ lọ́rùn mi kan ń bẹ lọ́wọ́ mi ọba àwọn wá tó wọn pé ẹni tẹ́ ẹ nà bọ́ sí tẹ́ ẹ ń tọ̀ lọ tí ọ̀paradà yìí ẹ má mọ̀ ìbọn ọ̀gá máa para yìí mo rò pé òun ti mọ̀ sọ́dọ̀ àwọn àgbàlagbà dáadáa òyìnbó ló fi sọ́ńgbè ní oṣù gbóyìnbó ọba ká mọ̀ wọn tọ́ òun fúnra ẹ̀ wá jáde nínú mọ́tò ó wá wo nọ́mbà ọkọ̀ ní abájọ ọkọ̀ àjòjì lọ́kọ̀ yìí kì í sọ́kọ̀ nàìjíríà ọlọ́wọ́ wa sọ́dọ̀ mi ẹgbẹ́ yorùbá mo ní ọ rí ẹ̀kẹ́ mi ní. àgọ́tà àdẹ́títì kò tó báyìí kí n tó ń kọrú wo làyí tí ọgbẹ́ yorùbá ó délé bàbá tàbí kò lọ sudan ní kàrtúmù bàríà ọgbà wo ní pélé onígbọ̀nbọ̀ alábàjá ń bẹ̀ àwọn náà ní ń ṣèjọba ń bẹ̀ nígbà táwọn ọba bá ńlá ti wá ń bọ̀ báyìí bí àwọn gbà lọ́rùn ìtàn ti bẹ̀rù kí mo fẹ́ sọ lálẹ́ ọmọ yorùbá ni mí ó ní ní region wo mo ní western region torí region lani àti ní state mo ní western region wọn lọ́dọ̀ western region ọmọ àlérò ó lẹ́gbẹ̀ẹ́ ẹsẹ̀ yìí mo ní bó ti rí gan lóhùn mo ní wá nílò mo láǹlọ lọ́rin ó ní mo lọ sí bọ̀ mo ní accra
Ghana lati mbo ibi ati mera sakra treatments ni ni akimoda onun gba te wa de Nigeria e se fun le komunia oro wa ijo mo ru ni ilori to je mo kaso la lo oni nje padi oko lati ko mo la ko moto ah oko o si bawa awa na o si boko o le bawa fura oni bi e wa loni yo ni la re ogo le bo si oni tori ara bagbe o pa ye bi en tore ni naha ko ndo lo ki lo de eni ade ni buwa sari ju mu na mo fe leka ade la bu Allah bi ma le te jama ayya Allah ni jati atari ade la bu ku tara bagbe o pa ye tọ ba bọ pe o ku mba da won ni para won Allahu Akbar e ro pe gboda da agbeye laye ti de dubu lo history draws repeat ara ko wi mo e wa ana o adaka wa abuke ara laye to lo ayya Allah ẹyọ ní làákà ẹ̀fẹ́ ìṣẹ́gbẹ́ òṣèlú ẹwọ yẹn ni ó dìde àbí ẹwọ yẹn ni ó dìde ń bàdà jẹ́ńjẹ́ náà lọ́rùn tó rọ́mọ̀ pé kúrú àwọn táwọn ń dákọ̀ yìí ń jẹ́ wọ́n mọ̀ para wọn jọ̀mọ́ òjò ló bọjọ́ mọ́lẹ̀ ìlú abiola kun nigeria ojo ló bọjọ mọlẹ ojo ló bọjọ mọlẹ ọlọrun fẹ ká dá ọta wa mà láàrin yorùbá àwọn ọlọrun ti fẹ kọ mọ pọta yorùbá la wúsá tẹlẹ àwọn táwọn sì mọ lọfi ni wọn má bá wọn ṣe bá àbá bá wọn ṣe àníra ṣírí wọn àní mọrú ẹni wọn ṣe àti bá wọn ṣe débi tó yẹ ká bá wọn ṣe débi àti mọ́rú ẹni tí wọ́n ṣe bàbá tó jọ ọmọ abẹ àmẹ̀gbẹ́ tá a kọ̀ síra wa bàbá tó jọ ọmọ abẹ bàbá sì ní jọ ọbẹ̀ ń gbọ́ àmẹ̀gbẹ́ tá a kọ̀ síra wa àmọ́ mo sọ orílẹ̀-èdè wa táwọn abẹ́ káàárọ̀ ẹ̀jìrì mo sọ ní orílẹ̀-èdè yorùbá. ẹ yá kún mọ náà yá gán sóra zẹ́mì.